Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn sọ́mọ méje àtilẹ̀ méje ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún képe o yàtọ̀ sí bàbá lókè. Tálẹ́ni náà tó tún lè gbà pẹ́ lọ́wọ́ mi náà yé Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun. Ìlàyé arábí ó ṣeun. Ìlàyé arábí ó máa ṣeun. Pé mi ò dòkú ayé ó ṣe aláwo. Òkó díẹ̀ mi bá pin kò má gbé bá mi. Onídúró mi ẹ ṣeun ya arábí. Onídúró mi ẹ ṣeun. Onídúró mi ẹ ṣeun. Bójú níyàn ló dúró ìbá ti padà. Bójú níyàn ló dúró ìbá ti sálọ. Bójú níyàn ló dúró ìbá ti máa ṣe rẹpẹ. Onídúró mi ẹ ṣeun. Ó máa sọ̀rọ̀. Ìyá yín lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run náà ni. Ògolódé wo ẹ̀mí bá pin. Ó fẹ́ gbé lọ́fà. Ògolódé wo ẹ̀mí bá pin. Ó jẹ́ kó bá mi láàyè o. Ògowódé wo ẹ̀mí bá pin. Ó jẹ́ kó bá mi láàyè o. Ó fi mí pa òbí lẹ́kún. Mo fi mí pa òbí lẹ́kún. Ògbọ́n ọmọọṣẹ́ lọ́wọ́ mi ò máa ṣeun o. Ògbọ́n ọmọọṣẹ́ lọ́wọ́ mi ò ṣeun o. Ògowódé ni ẹ̀mí bá pin. Ó jẹ́ kó bá mi láàyè. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Títí títí láyé ni wọ́n ò máa yẹ. Títí ní láyé ni wọ́n máa dúpẹ́ fún ẹ o. Onídúró mi ẹ ṣeun o ya Arábí. Onídúró mi ẹ ṣeun o. Àṣẹ̀dá ọba ńlá. Onídúró mi ẹ ṣeun o. Ọba jẹ́ni ọlọ́dún ní bàbí. A ti máa sọ̀rọ̀. A ti sá lọ. A ti máa ṣèrògùn. Onídúró mi ẹ ṣeun o. Ọ̀yà tó ń tara sí mi tó ń gbẹmọ sí mi tó ń jẹ lọ tó wúwọ̀. Ó yá ó lọ tẹ́bọ̀ ó lọ tẹ́bọ̀ ó lọ. Àbórí táyé àbórí. Ọ̀nà báláwí ẹgbà kọjá lọ. Ó lọ fáànà. Ọ̀nà táláwí ẹgbà kọjá lọ. Ibẹ̀ lẹ́lòmíràn gbà sọdá lọ. Ọ̀nà táwíyé gbà kọjá lọ. Ibẹ̀ lẹ́lòmíràn gbà sọdá lọ. Ó ṣé Ọlọ́run ó ṣé o. Ó ṣé o. Ìlàyé ó ṣé o. Ògowódé ni ẹ̀mí bá pin. Ó jẹ́ kó bá mi láàyè o. Ó fi mí pa àwọn òbí lẹ́kún. Ó fi mí pa ìyàwó lẹ́kún. Ó fi mí pa àwọn ọmọ mi lẹ́kún. Ọba tó dá mi ó máa ṣe é wò. Ọ̀nà táwíyé gbà kọjá lọ. Ibẹ̀ lẹ́lòmíràn gbà sọdá lọ. Tó bá jẹ́ níyàn ló dúró ni a ti máa kàn. Bó jẹ́ níyàn ló dúró ni a ti jápa. Bó jẹ́ níyàn ló dúró ni a ti bàṣìrègún. Onídúró mi ẹ ṣeun o ya Arábí. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Kúlọ̀ tẹ́bọ̀ kúlọ̀.
ojú níyàn ló dúró ni wọ́n ti bá ṣèrègùn onídùúró mi yẹn ṣe é. Alhamdulillah hamdan alhamdulillah shukran alhamdulillah rabbil alamin mai lami fagba odoku Abdul Malik mi Ajibade Àbí àgbà. Fatima mi Àyìnkẹ́ Alao. Alákẹ́ bàbá Sọ́búrì mi Alao èmi gan àwí àgbà Aládé òde fi wá ṣàwátì kò ṣe ọlọ́lá ńlá. Thank you. ọjọ́ ẹ̀ lágbára gan. mo rò bí Aláwìyé ti lọ ní. ọjọ́ yẹn lágbára gan. mo rò pé ó ti tán nìyẹn. ọba sì lóòtún kù òṣèṣe ara ń bẹ tí mo fẹ́ dá ó túmọ̀ sí pé ara ń bẹ tí mo fẹ́ dá ayé má pa padà mi dá ara ń bẹ tí mo fẹ́ dá. mo rò pé títàn àwíyé lọ́jọ́ ọjọ́ yẹn tá ń wí. mo rò pé títàn àwíyé yẹn lọ́jọ́ ọjọ́ yẹn tá ń wí. tírélà ló dojúkọ wá. àwa náà fèsì ẹ̀gbọ́n ní. òun kálukú máa ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ọlọ́run ń forí jìn wá ọlọ́run tó bá ṣe pẹ́ ẹ̀ṣẹ̀ àtúbà Àyìnlá ń wá forí jìn Àwíyé ń wá forí jìn Àlàbí ń wá forí jìn Àlàó ń wá forí jìn Pápá ń wá forí jìn àròkò títàn Àwíyé ọlọ́run ló sọ kó ṣì kú ara ń bẹ tí a fẹ́ dá nínú ayé ara ń bẹ tí a fẹ́ dá ara ń bẹ tí a fẹ́ dá báyé má pa kádàrá mi dá ara ń bẹ tí a fẹ́ dá. ó lọ bẹ́ẹ̀. ọpẹ́ mi tẹ́mi bá ń bẹ Àwíyé a ó jẹ́ ń tó pọ̀ ju erin tẹ́mi bá ń bẹ Àwíyé a ó jẹ́ ń tó pọ̀ ju erin ọkọ̀ ló lọ ṣe bí ẹ̀mí ṣì wá a ló ń lú ẹ̀ lọ rẹpẹtẹ àtàwọn tó jùrú ẹ̀ lọ́gán màlámọ́ ṣàmàlẹ̀ ilé ńlá
màlá máa ń ṣán malẹ̀ ilé ńlá mo máa kó yín re Dubai mo máa kó yín lọ London mọ́tò wọn oríṣiríṣi tó jọ lọ́yẹ́ ìgbàlódé la ó máa bá wọn lò ọkọ̀ ló lọ ṣe bí ẹ̀mí ṣì wà ara ń bẹ́ tí a fẹ́ dá nínú ayé. Ara ń bẹ́ tí a fẹ́ dá lóhun ara ń bẹ́ tí a fẹ́ dá. káyé má pa padà láwàdà ara ń bẹ́ tí a fẹ́ dá. ọ̀tá ayé mi ló sọ kó tán tára ayé bá sọ kó tán tó bàbá sọ pé kò tán kọ́ ojú àti àlàrò òpin ẹni tára ayé bá sọ kó tán kọ́ tára ayé bá sọ kó tán tó bàbá sọ pé kò tán kọ́ ojú àti àlàrò òpin ẹni afọ́júfẹ́ ni màmá dé ọkàn tó sunkún èké láyé àwọn olólùfẹ́ ẹ̀yin tèmi ẹ ṣé mo dúpẹ́ o tẹpa máa dára wíyé ṣé bẹ́ẹ̀ ni mo sọ wípé bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni ajé àwíyé bẹ́ẹ̀ ni làláwíyé ń wí ẹ̀yin tiwa lórí Facebook lórí TikTok àdúpẹ́ ẹ̀yin tí wà lórí Instagram lórí WhatsApp àdúpẹ́ ẹ̀yin tẹ́ ń pè àmàdúpẹ́ ẹ̀yin tẹ́ ń tẹ́ àtẹ̀ránṣẹ́ voice note kò mà níye voice note kò lóǹkà tó fi ń bẹ lọ́hùn fún àwíyé mọ́tò ló lọ ẹ̀mí ṣì wà. Àkúràbó òun báwo a tún máa lo èyí tó jù yẹn lọ bó bá wọlá dádì mi ní bó bá wọlá mọ́mì mi ní òbí tó bí mi ò bá tèèyàn jẹ́ èmi gangan mo pè òyìnbàjẹ́ sọmọlá kejì mi rí tó bá wọlá ìyẹn náà a ò ní já bájì àwíyé àjọmọdé ẹ̀pìkì yẹn ní àwùjọ dòkè yẹn ní àwùjọ dòkè yẹn ní àwùjọ dòkè yẹn ní àwa ò ní bá wọn jábọ́ àwùjọ dòkè yẹn ní a ò sì ní bá wọn jábọ́ a ò ní kú ní rèwerèwe tó rárá ń bẹ ó ń bẹ ó ń bẹ ara ń bẹ tí mo fẹ́ dá o. Ara ń bẹ tí mo fẹ́ dá. Àlá ara ń bẹ tí mo fẹ́ dá. Ayé bàbá bàbá mi dá. Ó ń bẹ tí mo fẹ́ dá. Ó ṣe ọlọ́run ò bójú mi jẹ́. Ó kọ́ àwíyá mọ́dà. Ó lọ bẹ́ẹ̀. Àyìnlá mi. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Ó ṣe ọlọ́run ò bójú mi jẹ́. Ó pọ̀. Ó ṣe ọlọ́run àwíyé ń ṣọpẹ́. Ó ṣe ọlọ́run àwíyé ń ṣọpẹ́. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Ọlọ́run obìnrin mi sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Ìgbà kan làwọn wọ́wọ́ ṣàwí ẹ̀ o. Ó pọ̀. Ó lọ. Ìgbà kan làwọn wọ́wọ́ ṣàwí ẹ̀. Tansunu passage. Mo gàrí nínú òtútù.
Amúgàrí nínú òtútù Tàǹsúnú pàṣẹ Amúgàrí nínú òtútù Àjàmàlà tí kò lọ́bẹ̀ Abáwọn jẹ ẹ̀bà tí kò lọ́bẹ̀ Ó ṣe alájà káfí Àdùkẹ́ Adémi káfí Ó ṣe Àdùkẹ́ Adémi káfí Ó ṣe Ọlọ́run ó fojú mi jẹ́. Wọ́n bínú ọmọ ológo. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Ẹ̀mí aláwì iye wà. Wọ́n tó lówó ọ̀rá ìtọ̀. Ó ní ẹ̀mí aláwì iye wà. Ó sì máa lo mọ́tò tó pọ̀. Mo ra tún àfún ẹ̀. Àlàó mọ̀kàn balẹ̀. Ojú ẹ̀ lóbó. Ojú Àlàó ṣe bójú ẹ̀ lóbó. Mo sì máa gbé mọ́tò fún ẹ̀. Ẹ̀ ń tẹ̀mí bá ti ìtún wá. Ó ṣe Ọlọ́run. Ó fojú mi jẹ́. Abọ̀ lọ́rẹ́ tó pọ̀. Obìnrin mi sọ̀tà lẹ́nu. Aláwọ̀ obìnrin mi sọ̀tà lẹ́nu. Bóyá wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Kí ló ṣe tí ẹ̀ ń bínú? Wọ́n bínú ọmọ ológo. Àgbà. Wọ́n bínú ọmọ ológo. Kí ló ṣe tí wọ́n ń ṣe lára o? Wọ́n bínú ọmọ ológo. Kí ló ṣe tí wọ́n ń ṣe lára o? Wọ́n bínú ọmọ ológo. Kí ló ṣe tí wọ́n ń ṣe lára o? Wọ́n bínú ọmọ ológo. Àdùkẹ́ ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Káfí ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Àdùkẹ́ ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Káfí ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Bárọ̀ká ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Bárọ̀kátù ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. They wan make you awade. Wọ́n bínú ọmọ ológo. Ìwà bẹ̀rẹ̀ bíbù. Wọ́n bínú ọmọ ológo. They wan make you awade. Wọ́n bínú ọmọ ológo. Àlàdé ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Àwí àgbà ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Yí àgbà ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Kí ló ṣe tán bínú ọmọ ológo? Wọ́n bínú ọmọ ológo. Ajá Káfí ọmọ ológo ni. Àdùkẹ́ Adé ọmọ ológo. Àdùkẹ́ ọmọ ológo ni. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Allah, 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 Allah. Àdùkẹ́ o, Àdùkẹ́, Àdùkẹ́ o, Àdùkẹ́, Àdùkẹ́ o. Àdùkẹ́ báwa. Tó bá fẹ́ ṣòde, tó wá wẹ́ni tó máa bẹ́ẹ̀ kó mi wá, tó fẹ́ drinks, tó fẹ́ kó tutù. Wọ́n bá Alájà Káfí Àdùkẹ́ wa, gbogbo méjì nílọrin. Tó bá fẹ́ ṣòde, Alájà Káfí ló lè bá ẹ ṣe. Tó máa dán mọ́. Ló lè bá ẹ ṣe, ló lè bá ẹ ṣe. Ló lè bá ẹ ṣe, ló lè bá ẹ ṣe. Alájà Káfí, Alájà Káfí, Àdùkẹ́ Adémi ló lè bá ẹ ṣe. Tó bá fẹ́ ṣe pátí, Lọ́lẹ̀ bá ẹ ṣe. Lọ́lẹ̀ bá ẹ ṣe. Ó sọ wípé Lọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe. Kàfí láti lọ́lẹ̀ bá ẹ ṣe. drinks catering, Lọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe. tó fẹ́ kó mi kó tutù, Lọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe. tó fẹ́ kó létò. Lọ́lẹ̀ bá ẹ ṣe. Alájà Káfí ló lè bá ẹ ṣe. Àwíyé lẹ́kùn tó pọ̀ yìí. Àwíyé lẹ́kùn tó Tó pọ̀ gbọ́ yìí. bí omi Tóyìn Ọmọ Ìbàdàn ní Jálùyọ̀lé, orin tọmọ ní wíwí láwọn ti wá. àgbà. Ohun tó dùn tún láwọn fi gbé o. Yọ̀bọ̀ ẹ̀sọ̀jọ́ àwíyé làwọn ń fẹ́. Torí kò ní pẹ̀lú sẹ́ǹsì orin ni. Àti pálójó ẹ̀ máa ń dùn gidi ni.
kò bẹ̀ sí jẹ́ fọ́ ìtòdùn ló tún ní. Títí ayé kò ní lè sú wa ní gbígbọ́. Bọ́lá fi ta ẹ̀mí dimension ló máa ń mú wa. Oyin, ó gbé mi débẹ̀. Igi mọ́tò, pẹ̀lá mi iná tù, ó yá. Àwíyé ẹlẹ́bùn tó pọ̀ bí. Omi. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Omi. Pé àtọ̀ sí pé àwọn kọ̀ṣà. Tọ́mọdé wí bí láwọn ti gbọ́ agbá. Ohun tó dùn tún láwọn fi gbé yàtọ̀ ẹ̀sà. Àwíyé làwọn ń fẹ́. Torí kò ní kò náà ṣe ń sórí mi. Àti pé ọjọ́ ẹ̀ máa ń dùn gidi ni. Kò bẹ̀ sí jẹ́ fọ́ ètò dùn ló tún ní. Títí ayé kò ní lè sú wa ní gbígbọ́. But every time ló máa ń ṣàlọ́ máa ń mú wá. Ó yá sọ pé ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìkìmọ̀, ìràwọ̀ mi, ìkìmọ̀, ògo mi, àdéwálé, ìràwọ̀ mi, ìbà, ògo mi, àmínátù, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, àgbà, ògo mi, aláwìyé, ìràwọ̀ mi, ògo mi. Ó ti di fọlọ́run ṣọ́ ayé gbé bàjẹ́ mi ká ìràwọ̀ mi, ògo mi. Ó ti di fọlọ́run ṣọ́ ayé gbé bàjẹ́ mi ká. Ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi. Ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ìràwọ̀ mi, ògo mi, ògo mi, ìràwọ̀ mi, ìràwọ̀ mi, ògo mi, ìràwọ̀ mi, ògo mi. Ó ti di fọlọ́run ṣọ́ ẹyẹ ìgbé bàjẹ́ mi. Aláwọ̀ máa lọ bàánù làwọn fi ṣe lọlé orin. Ya mukisitu ya hayo ya koyumu. Ó sì dàdúrà. Ya dafion ya kohiru ya kongaru. Ikari mana rodana biduri bikariga qaran. Ya man akhraja adam min jannati wa raddahu. Wa ya man dara yuba shaf'itahu. Wa ya man ja'ala Musa fawqa adaihi. Wa ya man rafa'a Isa ila samaihi. Irfa'na darajatan. Wa ya man sallima Ibrahima min nari al-yahudi. Sallimuna من كل الفزع والحزن والدين والهم والغم والدر والفقر ومن كل شر الجن والإنس ومن جميع مصيبات الدنيا والآخرة يا أرحم الراحمين. ربنا آتنا لو في شلال Kòló Fáíkà owó tó ṣe onígbẹ̀yìn látọrọ fún. Dodo àlàáfíà tí yóò bá rún tán látọrọ fún. Dodo ṣá àrísìkì tí ó gbé ṣí tán látọrọ fún. Fáíkà ọmọlé ẹ ò ní kú, aya ẹ ò ní kú, ọmọ ẹ ò ní kú. Dodo Fáíkà kí wọ́n náà má má ṣàìsí. Ó ti yẹ kókókó lọ́dọ̀ lé. Ó yá Dodo Fáíkà. Dodo Fáíkà, Dodo Ṣàfáíkà, Dodo Ṣàfáíkà, ta ló ń bẹ́ síkú? Àṣírí ayé pátá, ògùn kankan tó ń jẹ́, agbára ń bẹ nílẹ̀, àṣẹ ń bẹ tó ń gbóná, ta ló ń forí bẹ́ná? Ta ló ń forí bẹ́? Bóyá ní ẹ fẹ́ páyín. Bóyá ní ẹ fẹ́ páyín. Lọ́ba náà láti iná là ó fi ṣe lọ́lẹ́ orin. Dídùn ní àṣànà tán là ó fi ṣe lọ́lẹ́ orin. Àmọ́dà aláwọ̀ máa lọ bá àná o. Aládé ọpẹ́ yẹn mi.
yé.